ìdí ọlọmọ yóò lẹ ìwọlọmọ yóò kan lọhùn kúfọ. Eléyìí tára jókòó sí tá à ń sẹ́yìn lóríire. Báwọn kan bá takú wípé tá a bọ́ sígbà tí ò bá mú. Báwọn kan ń pé gbogbo nǹkan bídíà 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 bídíà. Wọ́n ní mòlú dì náà gan-an. Bídíà ni. Wọ́n ò mọ kí ó kí wọ́n yé wọn. Wọ́n ò mọ yàtọ̀ láàrin bídíà àti mọ́sálàhà tó mọ̀rọ̀ sálà. Àmọ́ kò sí táìmù. Wọ́n wá gbé gbogbo làákàyè wọn lórí wípé ní Mọ́lámiyà fàálù òun nàbí sọ̀lọ́láhù àlẹ́yìn wa sàlámà. Gbogbo ń tàn nábì ọba ti lè ṣe o. A gbọ́dọ̀ ṣe yóò dá fún ìyá tó yọ̀bú ànábì. Sọ̀lọ́láhù àlẹ́yìn wa sàlámà. Ọlọ́mọ kàti ń bọ̀ lọ́dún yìí. Ìṣá Allah. Àfáwọn Amiru lè jẹ́ ìsìn sẹ́bẹ̀ ni. Ṣé gbogbo ntá nàbì ọba ṣe náà là ní ṣe? Gbogbo ntá nàbì ọba ṣe káàsì pẹ̀lú. Gbogbo ntá nàbì ọba ṣe ṣe káà ní ṣe. Ní àfáàfin sọ pé ní atárúkù láìsá, ó jẹ́ àtà fi ṣárí iná. Atárúkù kápá nàbì fi nǹkan lẹ̀ kò ṣe. Kìí ṣe hújà fi ṣárí iná níbi òfin ìsìláàmù tá ń lò yìí. Tariku pe anabi o se nkan bayi. La yakita bi man awala ijaba. A ni fi dajo man an pengba ta anabi o ti se bayo iwo ni o gbodo se. Wala ijaban. A si ni fi dajo wi pe iwo gbodo ma se. Tori pe nta anabi fi le ti o se. Ke se ni ona kan soso. Èyí tó fi ilẹ̀ ti bí ńlá mẹ́ tàbí ọmọ ènìyàn pé mi ò láìkí ẹ̀ ni kìí sòfin látọ̀dọ̀ ọlọ́run pé mẹ́sìn. Èyí tó fi ilẹ̀ ọ̀sùn sí àbẹ̀ pé ìwọ lọ gbọ́dọ̀ sí yìí. Ìwọ lọ sì gbọ́dọ̀ sí yìí. Ẹni ọba wa lọ rí wípé ìta nàbí ò ṣeun tó wá dì í mú wípé òun ni òfin tá a gbára lé. Tá a fi gbọdọ̀ sí nǹkan ọ̀hún ajá pẹ́ sí òye òǹtọ̀. Láyọ̀ kìtà bí màní àwọn àlá ìjọba. Àìmáyé nǹkan lànàbí ọ̀sẹ̀ táwọn ọ̀sán abéṣe nítorí àsìkò. Sọlọ́láhu àlẹ́yìn wasálàm. Àmọ́ kò lè dùn yẹn. Àwọn tí wọ́n rà nàbì lójú gan-an báyìí wọn ò kúkú rí. Wọ́n kàn rí ni wọn ò gbà fún. Nígbà ó jẹ́ pé ní ìdáyà ọlọ́run ẹni bá wù ní fọ̀nàmọ̀. Gẹ́gẹ́ bí àfáà wa ti wí nínú Hamziya tó ní rọ́bà hinna ni hùdá hùdá káwáyà tó kẹnuru tá a ti bí a máa ń tẹ̀sà. Sọ̀lìyà rọ́bì fún Mọ́sẹ̀lẹ̀ Mọ́lẹ́mán. Ó wà nílé kárìkìrá mẹ́tò wá ṣífà. Ọlọ́run ìmọ̀nà ìwà lọ́nìyàn ni ọba wù ọ́ lọ fún. Ẹni ọba fún ni ẹni ọba fi mànà ni ó mànà ẹni tó ọba fi mànà ò ní mànà bí ọba ṣe bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nkẹ́ni ò ní ìdíwọ́ àṣì báyé ti dáa tó yìí káwárí èèyàn ti ń sin èkúté èkúté tó ní náà lọ lọ́hùn tó. Lọ́nà gbé làákàyọ̀ ọmọ ẹ̀dá fún rẹ̀ ò dórí kodò débi báhùn kódà kó má gbọ́ wá sí. Àwọn ń gbọ́ ọlọ́run ò fọ̀nà mọ́ àwọn kan ń ṣe jò àwọn kan ń ṣe màálùú. Láìpẹ́ yìí ní ìjà ṣẹlẹ̀ àwọn tí ń sin màálùú ń lọ pa àwọn tí ń jẹ màálùú pé wọ́n ń pa ọlọ́run àwọn. Lásù ìdí náà ni o lásù ìdí yìí. Wọ́n lọ pa àwọn èèyàn pé wọ́n ń pa ọlọ́run tàwọn. Ọlọ́run ò ríjà ara rẹ̀ gbè èèyàn tí ń sin ọlọ́run ní wọ́n rẹ̀ gbìjà ọlọ́run. Torí pé rọ́bà iná ni hùdá hùdá káwáyà tó kànúrú. Ẹni ọlọ́run ọba fi mẹ̀nà kò ní mẹ̀ kò sọ́gbọ́n tẹ́ dà sí. Kámúra ayiná mélòó mélòó làwọn ń taari tí ò ní làákàyè bí igi bí ẹranko. Táwọn rẹ̀ wá dá tó lo làákàyè lára Muhammadu sallallahu alayhi wa sallam. Má lámú yóò fọ̀rọ̀ mọ̀ lẹ́wọ́ kàláhù. N tá a fún ẹni tó ní làákàyè mà lára nẹ́bí ẹranko ń sì mà. Isi abanifa ilu ma ata sọ ibalfil. Níjọ́ tí erin tí Abrahamu gbégbọ́lẹ̀ owó kaba erin takú ẹranko sì lè rin.
in Tolowi, in Becca, in Yosu, in Tabuko, who say, until I can hear, talk me, you will know, man, John. Allah, Allah. Don't you call on war for them, huh? Nibi ti awon agilin ti ati awon egbin tin jeran nabi sallallahu alaihi wasallam bako lawo ma pa nabi ti wa ana li jisi u ilehi awon kuku te ki la bidu to ti gbe won si hu won se wa nabi lo sallallahu alaihi wasallam tawon mo ba wa se be loju atabi in ba lo bi awon opolopo aya ni abojo ti lo tiru won to wa de nisin na And the man that boy, you are one of the penny at Tariku, like you saw, put your thumb fee sharing. La Yakita be man, our Ijaba. Tell about your penny. I want Katan Nebu said what I was about to say. Ninwe, Yinata, you are moving back to the sea, and if I did that, Nebu could bet. I had Allah. Nipa ti Abubakar pa awon manu zakat ta nabi ni ti la ni o ba ti ni laye laye le la wa so ma mi ni ti ma sa Abubakar o wo na rara Allah masula atun mori salanu nipa ta awon kan so pe e ja fa awon ti won lawon o ni yo sakama yi le awon ti wa lawon o sesu ma yan yan yi ni e ja pa Abubakar ni mo fọlọrun kura gbogbo eni yo wu to ba so yato laarin zakat yi You know, let me go back to your part. See, I go back to your basket. You're not if you want that. I will, you're a camera. About your men, you know, you know, about your little book by women. See that, dear, and all your Islam with Allah. Allah, oh, yeah, came my yato. The Masala took for Salah. If he does with me, Bidia, you tell me, we will not. If he does with me, I'm our country, Mazi moment. What funny, yeah, Mamodoha. Quran ta ri ke loni ya to si jo akoko kojo sat na umaru lo pa enu gbogbo wa pa se a ma se kira e yo kan bada gaswatu asbi asbi jani dan ya kojo akoko nigba ti awon ufasu kuta ti kaluku wa nke pelu ede to wu won to wa gba gbogbo ejo pe e sunna lo wa se mi na mi pe ni rasulmo usmani doni ti o ba se be ni Quran no ti da bi bibeli ti kaluku ti to bo wu ti o ti to wu bo ti o yo to wu bo be Allah sai ti Usman o se sai yo wa na ni ta na bi bibeli ti bi la be o de Madina wa ro si era double fun anabi wo bayi anabi gbe kale akani na wa sa bi agba de re lodo anabi te haramu huwa haramu ni re nsi Allahun Anabi ni la. Jesu aramu ama wo riru re rilu wa. Ina ni ojo wu ni je. Sabe un si gbe yin si je loju anabi. Se yo wa den. Rara. Anabi ki je sara. Wo si fa anabi ni sara. Anabi si gbe fa kan ni da won sabe. Sabe un wa so ba anabi wi pe ni ti wa o je lo gbe fun emi anabi. Anabi le mi ojo wo. Emi nje nkan mi lodo oba temi ti wo ba mi Allah Sara ta nabi eje hun na wa bu sa be mi ni Sara nabi si je lodo re on ta hun wa so ba nabi pe Sara ni oni wo won se Sara fun lagodo ti e sodo temi iba ni adiya ni ke se Sara Allahu alaihi wasallam Allahu alaihi wasallam Isa nta nabi fi le pe Olorun lo ni iwo ni kan lo gbodo se ya hasatan laka min dunil mu'minin Allah. Ben na wa ni to gbodo se tawo oni se. Gbobirin ka ba koja. Da nabi ba so gbobirin tin lo iwu mi. Gbobirin de wo foko re. Allah. O si de to fa nabi Muhammad. Sallallahu alaihi wasallam. Si wa wa so fo wa gbobirin lo mi wu o. A ni dawo jo lu o. Asatan laka.
من دون المؤمنين anabini kala yon da ile yun fun Allah ka lo gbagbe ye pe awon ile yun ni isin oye won aye ma oye won inti wa fi dajo pe eleyi ni bidia urudu nasi agbodo ri aya qur'anu urudu al hadis ari hadis sori ati o so fun wa pe ese yi e ma se ijima wa wa fa bodo to ni bi to tun pe si awon ka o gba ejite adu awa kasiga ati afalu alu madina ati atwalu sahaba gbogbo awon eleyi la papo ati kiasi labi so pe eleyi aramu ni ni aba ka fi pe wi pe bidi agan le ma je wa jibu njo mi ti o di dede bidi awon godo ni tu lasi ka se ni baba si ese o baje ka gbe bi ka ba ti wa nigba ta nabi nlo pelu awon sahabe be na ni o wa wa de sin ta lo ta wa fu gbogbo wo ni ku tan Allah ta fe ka ba nigba na bi bi atun wa jiba wajiba o di dada